أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد akí gbogbo mùsùlùmí mùsùlùmá aláwẹ̀ tí à ń gbẹ̀ngbẹ̀ fún Ọlọ́run tá ń ṣàìsùn tá ń ṣe wàhálà ṣe sàárà abẹ́lọ́wọ́n ọba dúdú gbìyànjú wa Ọlọ́run má ṣe ní àṣedànù iṣẹ́ Ọlọ́run jẹ́ abá níbi ó lérè o Ọlọ́run jẹ́ abá nínú iṣẹ́ ládá gbogbo ìran kan wa tá fi ń bẹ lọ́run nínú oṣù yìí èyí tá ń wí jáde èyí tá lè wí jáde ńbẹ̀ tó jóore tá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run má ṣe àfoṣù yìí fi ṣàpẹẹrẹ rí nínú ìgbésí ayé wa orí ayé orí alkiyama má ṣe àfi tàwa lọ́rẹ azikiri tẹ̀ní èyí tí a mú wá tí ò ní ẹnu lára láti wí azikiri tọrọrùn tó lè sáré wí nílé ní tọ́mọ ìkó tó ṣú òun ni subhanallah subhanallah ọ̀gá azikiri nínú àwọn àgbà azikiri lòun náà wà torí pé tá bá gbé túmọ̀ ẹ̀yẹ̀wò dúdú tí ń jẹ́sìn pátápátá ó ti kó sínú subhanallah ìfọlọ́wọ̀n ọba máa ń pé Ọlọ́run tayọ ìdọ̀tí nínú ìdọ̀tí lẹ́bọ́ wà nínú ìdọ̀tí tí yẹn lè fi tì sọ́dọ̀ Ọlọ́run ọba àárín-fín gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá àárín-fín ni ẹbọ ìdọ̀tí ni kí yẹn ròyìn Ọlọ́run bí ò ti jẹ́ kódà àwọn nǹkan táwọn èèyàn kà sí fàárí bí ká bímọ kára lé kára mọ́tò gbogbo nǹkan wọ̀nyẹn ìròyìn àwọ̀ ẹ̀dá ni ká níyàwó ẹni tí ó bá ti ní yóò máa banújẹ́ ẹni tí ó bá ti rọ́kọ yóò banújẹ́ ká fi ròyìn Ọlọ́run ọba àbùkù ni ká fi banújẹ́ ròyìn Ọlọ́run ọba àbùkù ni gbogbo àwọn ròyìn wọ̀nyẹn àti gbogbo tí ó tọ́ láti fi lẹ̀ mọ́ Ọlọ́run ọba lára tá bá ti ní subhanallahi àti fọ́ọ́mọ́ yẹn ni pé gbogbo orun tá ń kí gbogbo àwẹ̀ tá ń gbà gbogbo ìjọsìn wa ṣebí nítorí nípa a fẹ́ fi ṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba ni a fẹ́ fi yin Ọlọ́run ọba ni a fẹ́ fi gbé gbogbo àbùkù kúrò pé Ọlọ́run ọ̀tọ̀ sábùkù Ọlọ́run ọ̀tọ̀ sánífín ajá sí pé gbogbo ẹ̀sìn pátápátá tasbihu ni ìfọ́lọ́run ọba mọ́ ni subhanallah tí yẹn bá ti wá wí àfi bíbí àpéyàn ti ṣe gbogbo ẹ̀sìn pátápátá ló fi tóbi nínú àwọn àzíkiri tá bá fẹ́ wí jálẹ̀ alẹ́ ní subhanallahi wa bihamdihi tá bá fẹ́ kí délẹ̀ pátápátá ó ní subhanallahi al-azim subhanallahi wa bihamdihi subhanallahi al-azim annabi sallallahu alaihi wasallam nínú hadith tí ó fi dá wa lẹ́kọ̀ọ́ Imam Nasa'i òun ló gbà wá fún wọn lánàbì ní ìjọ kan annabi Nuh alayhi salatu wassalam ń bá ọmọ rẹ̀ sọ̀rọ̀ ń fún ní mọ̀ràn ó ní inni usika bi wasiyatin ọmọ mo fẹ́ bá ọ sọ̀rọ̀ kan ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tán bá ní kí bàbá rẹ̀ fi ilẹ̀ fún nígbà tí ń lọ ọ̀rọ̀ yìí ni mo fẹ́ kó dìmú kó fi ṣayé wa qasiruha mi dẹ̀ níjí ogun báwa náà sì ń ṣe lecture yìí tá níjí ogun pẹ̀lú ogun Ọlọ́run likela tensaha kó má bàa gbàgbé usika bithnatayn mo fẹ́ fún ẹ ní ìmọ̀ràn nǹkan méjì kan tí mo fẹ́ kó dún ní mọ́ wa anhaka an ithnatayn mo sì fẹ́ kó jìnà sí nǹkan méjì mi dún ní mọ́ méjì kan kó jìnà sí méjì kejì amalatani usika bihima méjì tí mo fẹ́ kó dún ní mọ́ fa istabshirullahu bihima ama dumolon gan wa salihu khalqihi àwọn ẹ̀dá rere nínú àwọn ẹ̀dá Ọlọ́run wọ́n like ẹ púpọ̀ yẹn pé all lọ́dọ̀ Ọlọ́run tó yàtọ̀ tó bá lè dún ní mọ́ wa huma yukthirani alwuluj ala Allah nǹkan méjèèjì yẹn máa wọlé tọ́lọ́run directly ni wọ́n kì í pẹ́ndì wọn níwájú Ọlọ́run tán bá ti déwájú Ọlọ́run lẹ́ẹ̀kan náà sòsé ní ọwọlé yẹn pé tó bá dún ní mọ́ all lọ́dọ̀ Ọlọ́run kò sí tí ó máa dáṣẹ́ rẹ̀ dúró alákọ̀ọ́kọ́ ni pé usika bi la ilaha illallah mo fẹ́ kó dún ní mọ́ la ilaha illallah ẹ̀rí pa ti sọ̀rọ̀ tọ̀hún ṣáájú azikiri ni fa inna samawati wal ard bí sánmà ti pọ̀ tóhun àti ilẹ̀ bá ti tóhun law kanata halqatan tí méjèèjì bá dára papọ̀ tí wọ́n wá di roboto tí wọ́n di adodo kan qasamatuhuma la ilaha illallah lágbára débi pé ó lè fọ́ sánmà àti ilẹ̀ walau kanata fi kifatin tán bá gbé sánmà àti ilẹ̀ tán gbé wọn sórí òṣùwọ̀n ṣe mọ̀ pé yóò wúwo gan wala ilaha illallah fi kifatin tán sì gbé la ilaha illallah sórí òṣùwọ̀n kejì wazanatuhuma la ilaha illallah wọ́n tẹ̀sùn wọn ju sánmà àti ilẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ fún ọ ní mọ̀ràn ọmọ mi Ànábì Nuh sọ bẹ́ẹ̀ fọ́mọ ó ní wa usika bi subhanallahi wa bihamdihi ìmọ̀ràn kejì tí mo fẹ́ fún ọ ní pé dún ní mọ́ subhanallahi wa bihamdihi má jù kúrò nínú àzíkiri rẹ̀ má tẹnumọ́ dáadáa fa innaha salatul khalq ẹ̀rí mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo ẹ̀sìn wá dá lérí subhanallahi wa bihamdihi ó ní fa innaha salatul khalq ó ní gbogbo ẹ̀dá tí ń sin lọ́run pátápátá ẹ̀sìn wọn gẹ́gẹ́ náà nù subhanallahi wa bihamdihi ni wa biha yurzaqul khalq òun lọ́lọ́run wò mọ́ wọn láti fi ń ṣe jẹ́ ẹ̀mú fún wọn yẹn pé tó bá fẹ́ táwọ́ náà tó bá fẹ́ dààmú nínú ayé àzíkiri tó dùn ní mọ́ tẹ́bi òfin nípa tó òfin ní kiri sẹ́gbẹ́ rẹ̀ subhanallahi wa bihamdihi tọ́rọ̀lọ́n ló sọ pé wa in min shay'in kò sí ń ta adá pátápátá illa yusabbihu bihamdihi kò sí tí kìí ṣe subhanallahi wa bihamdihi náà walakin la tafqahuna tasbihahum bẹ́ẹ̀ náà kó tí ń wí tiẹ̀ ẹ̀yin lẹ gbọ́ àwọn náà ń wí gbéwé kó tí ń wí tiwọn ẹ̀yin lẹ gbọ́ wọ́n ń wí innahu kana haliman ghafuran nítorí Ọlọ́run ọba onísùúrù ni ọba aláforíjìn ni Ọlọ́run má ṣe àforíjìn wá Ọlọ́run má ṣe àgbà gbogbo
iṣẹ́ wa amma allatani anhaka anhuma nǹkan méjì tí wọ́n á ní ọmọ tẹ mọ́ dùnní mọ́ ṣe má bá wọn ṣe tí gbogbo ayé bá ń ṣe títí tó fi lọ bọ́lọ́hun fayahtajibu Allahu minhuma torí pé tó bá ṣe ò ní lọ́dọ̀ Ọlọ́hun tó bá ṣe ò ní rọ́dọ̀ Ọlọ́hun ọba dí wọ́n díwọ́ àti dọ̀rẹ́ Ọlọ́hun ọba rẹ̀ wasalihu khalqihi kódà àwọn ẹni rí ò ní kú ọ mọ́ra anhaka ani shirk tára ayé bá ń ṣe bọ́ ọmọ mi má bá wọn dán wò ní tí ó jẹ́ kí la ilaha illallah àti subhanallahi wa bihamdihi rí tí ó jẹ́ ó nítumọ̀ tí ó jẹ́ ó látẹ̀wọ́gbà lọ́dọ̀ Ọlọ́hun má ṣe bọ́ wal kibr má sì bá wọn ní gbéraga nǹkan méjì tó lè díwọ́ gbígbàdúrà rẹ̀ nù ọlọ́mọ ṣáà gbàdúrà wa anabi sallallahu alayhi wa sallam tún sọ fún wa pé tíyẹn bá dún ní subhanallahi wa bihamdihi tíyẹn bá ṣe 100 lójúmọ́ gufirat lahu dhunubuhu wọn forí jìn gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ wa in kanat misla zabadil bahar kò bá dàbí funfun odò funfun tí máa wà létí odò yẹn kẹ́ṣẹ̀ rẹ̀ ọ̀pọ̀ débẹ̀ olúwa rẹ̀ dí àti forí jìn ọlọ́mọ ṣáà forí jìn wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.